Dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé, nínú àwọn ọ̀run àṣẹ ńlọba fún àánú tí kò wọ́pọ̀ àti oore ọ̀fẹ́ láti tún rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù keje. Agbẹ́yìnga ọlọ́run aláàánú wa o, ọlọ́run ààbò wa, ògo yẹ fún orúkọ yíyan yín. Ọ̀rọ̀ tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere o, kí a jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́bọ̀ ogúnjọ́ oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò lónìí sọ wípé kò sí ohun tí ó pamọ́, kò sí ohun tí ó pamọ́. A mú àkọ́sórí wa nínú ìwé Hébérù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá. Hébérù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá. Kò sì sí ẹ̀dá kan tí kò farahàn níwájú rẹ̀, ṣùgbọ́n ohun gbogbo ni ó wà ní ìhòòhò tí a sì ṣí payá fún ojú rẹ̀ ẹni tí àwa ní bá lò. Wàyí a mú bíbélì kíkà wa nínú ìwé Jóṣúà orí ìkeje ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkejìléníogún. Jóṣúà orí ìkeje ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkejìléníogún. Kí àwọn oní Yorùbá máa bá wa kà á lọ nítorí àkókò wa. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Olóyè kan pè mí ní ọdún mélòó kan sẹ́yìn láti gbàdúrà fún òun nítorí ara rẹ̀ kò yá. Mo béèrè pé ṣé ó ti di àtúnbí ni? Ó sì ní bẹ́ẹ̀ ni. Èyí mú kí inú mi dùn. Mo sì fi dá lójú pé ara rẹ̀ yóò yá o. Mo gbàdúrà o, ṣùgbọ́n ohun kankan kò ṣẹlẹ̀ o. Mo rán méjì nínú àwọn afàdúrà jagun mi lọ sí ilé rẹ̀ láti dúró níbẹ̀. Wọ́n gbà àwẹ̀ àti àdúrà fún ọjọ́ 7. Síbẹ̀ ohun kankan kò ṣẹlẹ̀ o. Ohun kankan kò ṣẹlẹ̀. Síbẹ̀ àìsàn ọkùnrin náà tún burú sí ni o. Lẹ́yìn náà mo pinnu láti gbà àwẹ̀ àti àdúrà fún ọkùnrin náà fún ọjọ́ 21. Ìgbà yẹn ni Olúwa sọ̀rọ̀. Olúwa ní ó dára láti gbà àwẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ fún ọkùnrin yìí ni ara rẹ̀ kò lè yá o. Mo fèsì, ṣùgbọ́n ọkùnrin yìí sọ pé ọmọ rẹ ni òun. Kí ló dé tí o kò fẹ́ fi wò sàn? Nígbà náà ni ó sọ fún mi pé kí n béèrè ìbéèrè 7 lọ́wọ́ olóyè yìí. Nígbà tí mo ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ olóyè, mo sọ fún un pé Ọlọ́run ní kí n bí ní àwọn ìbéèrè kan. Ó ní kí n bí òun. Kí n tó béèrè gbogbo ìbéèrè náà tán, ó mọ̀ pé àṣírí òun ti tú o. Mo lérò pé yóò ronúpìwàdà kí a sì jọ gbàdúrà pé kí Olúwa kí ó mú lára dá. Ṣùgbọ́n ó sọ fún mi pé kí n má wá sọ́dọ̀ òun mọ́ o. Ǹjẹ́ ohun kan wà tó rò pé ó pamọ́ tí o kò fẹ́ kí ẹnikẹ́ni mọ̀ nípa rẹ̀? Ọlọ́run sọ nínú ìwé Lúùkù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹtàdínlógún. Nítorí kò sí ohun tí ó lù mọ́ o tí a kì yóò fi hàn, bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó pamọ́ tí a kì yóò fi mọ̀, tí kì yóò sì yọ sí gbangba. Ọlọ́run mọ àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tí àwọn ènìyàn lè ní o. Tí wọ́n bá sì kọ̀ láti jẹ́wọ́ rẹ̀ kí wọ́n ronúpìwàdà kúrò nínú wọn, ó lè fi wọ́n hàn ní ọ̀nà tí ojú yóò fi tì wọ́n o. Wípé ẹ̀ṣẹ̀ pamọ́ kò túmọ̀ sí pé àtúbọ̀tán rẹ̀ náà pamọ́ o. Ọ̀rọ̀ Ọlọ́run kò rújú o. Ohunkóhun tí o bá fúrúgbìn ni ìwọ yóò ká o. Ìwé Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkeje, ìwé Òwe orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkànléníogún. Ó sọ pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà tí o bá fi ẹ̀ṣẹ̀ kankan pamọ́. Ìmọ̀ràn mi sí ọ ni pé kí o jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run kí o sì ronúpìwàdà kúrò nínú wọn láti yẹra fún ìjìyà rẹ̀ o. A ní ìlérí ńlá láti ọ̀dọ̀ Ọlọ́run pé bí a bá jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ wa tí a sì kọ̀ wọ́n sílẹ̀, òun yóò dáríjì wa o. Ìwé Jòhánù kínní orí ìkíní ẹsẹ̀ ìkẹsàn o. Ìwé Òwe orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàlá. Tí o bá ní àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, o ní ìpinnu láti ṣe lónìí o. Yálà kí o tẹ̀síwájú nínú wọn kí o sì jìyà àtúbọ̀tán rẹ̀, tàbí kí o jẹ́wọ́ kí o sì kọ̀ wọ́n sílẹ̀ kí o lè rí àánú Ọlọ́run gbà. Yan èyí tí ó dára o. Kókó ìṣe: tí àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ bá wà nínú ayé rẹ, jẹ́wọ́ o kí o sì kọ̀ wọ́n sílẹ̀ lónìí. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Olúwa, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó wà nínú ayé mi, Olúwa, mo jẹ́wọ́ rẹ̀ fún ọ lónìí kí o dáríjì mi. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ náà. Ẹ̀ṣẹ̀ lérò, lọ́rọ̀, níṣe, ní baba níkọ̀kọ̀, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀, èyí tí a fi pamọ́ tí a rò wípé ẹnikẹ́ni kò mọ̀. Ẹ jẹ́ á jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run, yóò sì dáríjì wá ní orúkọ Jésù.
àmì. Olúwàbùkọ́lá Ayákó ní orúkọ mi. Ẹ máa bá mi share, ẹ máa comment, kí ẹ sì máa bá mi fi ránṣẹ́ sí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Olúwa yóò bùkún fún wa o. Ó dàbọ̀.